Èkìtì. Wí gẹ́dẹ́gẹ́dẹ́ nìkan yẹra kan èyíkéyìí ẹ̀yà egbògi olóró bíi ugbó, ògìgò òyìnbó tramadol, rafnol, codeine àti àwọn òmùrìn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́kọ́rọ́ ìṣẹ̀mí alẹ́lẹ́ kúkúrú. Yàrá tí o ní ọjọ́ ọ̀la rẹ ṣe pàtàkì kún ẹbí rẹ, àwùjọ kọ ẹ̀yà, àtúwọ́ ti kára rẹ gan. Báàlù ìpínlẹ̀ rẹ Èkìtì. Ó ní làkìtìyàn ọjọ́ iwájú rẹ kò ṣeé tọ́ka sí. Àjọ NDLEA ní ṣàgbéǹde ètò kọ̀ọ̀kan pẹ̀lú War Against Drug Abuse, WADA. Òwòkọ̀ bá ti yá tẹ̀bá. Adriwọ̀ lékiri máa ń jẹ́. Egbògi olóró yìí ṣe nǹkan rẹ̀, ẹ jáwọ́ nú ẹ̀. Ẹja máa bá wọn sọ, kí wọ́n má ṣe hùwà ìbàjẹ́ mọ́. Àjọ tí ń gbógun ti egbògi olóró ẹ̀ka ti ìpínlẹ̀ Èkìtì ń fi àkókò yìí fọ rere sí gbogbo ọmọ ìpínlẹ̀ Èkìtì. Lọ́mọdé lágbà lókùnrin lóbìnrin wípé ẹ yàgò fún lílò, títà tàbí gbígbìn egbògi olóró bíi igbó, tramadol, rafnol, codeine, mọ́ńkìtè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Igbó mímu a máa yani ní wèrè tàbí kó rán ni lọ sẹ́wọ̀n. Bẹ́ẹ̀ ni ó lè ṣekú pa ọ́. Bákan náà là ń rọ gbogbo ọba aláyé, ìjòyè àti gbogbo ọmọ onílẹ̀. Ẹ jẹ́ kí ẹ yàgò láti máa yọ̀ǹda ilẹ̀ wa fún àwọn karambání ẹ̀dá tí ń fi gbogbo ilẹ̀ wa ṣe igbó gbígbìn. Ẹ rí i dájú pé ẹ ṣàbójútó ẹnikẹ́ni tí ẹ bá fún nílẹ̀. Ẹni gbépo lájà àti ẹni tó gbà á lẹ̀. Ọ̀daràn làwọn méjèèjì. Àwa fi ń tó yín létí pé àjọ NDLEA ti ṣàgbéǹde ètò kan tí a mọ̀ sí War Against Drug Abuse, WADA. Ẹnikẹ́ni tí ọwọ́ bá tẹ̀ yóò fi mú kàtà òfin. Gbé ìgbé àlàáfíà. Yàgò fún egbògi olóró. Àjọ NDLEA Èkìtì State Command lolùkéde. Lọ́jọ́ ọjọ́ sí ọmọdé ìgbójú sókè wá gbá òwò tágbà bá ń rojọ́ ọmọdé wọn pa lọ́lọ́ ní òwò lọ́jọ́ ọjọ́ sí àwọn àgbà ìhùwà ìbàjẹ́ òwò tí wọ́n bá ṣèbàjẹ́ a ó ṣì gbà fún wọn ní òwò. Ẹja máa bá wọn sọ, kí wọ́n má ṣe hùwà ìbàjẹ́ mọ́ o. Ẹja máa bá wọn sọ, kí wọ́n má ṣe hùwà ìkà yìí o. Ẹja máa bá wọn sọ, kí wọ́n má ṣe hùwà ìbàjẹ́ mọ́ o. Ẹja máa bá wọn sọ, kí wọ́n má ṣe hùwà ìkà. One more time. Ẹja máa bá wọn sọ, kí wọ́n má ṣe hùwà ìbàjẹ́ mọ́. ní gbogbo tí ẹ ti ń gbọ́ wá ní àkókò tí a wà yìí mo kì í wí pé ẹ kú ìyálẹ̀ta ṣe dáadáa làbá yín àsìkò bí ojú ọjọ́ ṣe rí òní ní ọjọ́ kọkàndínlógún nínú oṣù kọkànlá ọdún 2024 orí ètò NDLEA WADA half hour náà ni ẹ wà báyìí tí a ti máa ń sọ̀rọ̀ nípa gbogbo ọ̀nà láti dènà lílò, títà, rírà oògùn olóró àti àwọn ohun tó jọmọ́ pàápàá jùlọ nípa ìjàmbá tí lílò oògùn olóró tí yóò máa ń dálẹ̀ láti pè ní NDLEA WADA half hour. Gbogbo ohun tó bá ní í ṣe pẹ̀lú lílo egbòogi olóró tàbí oògùn olóró ní ìpínlẹ̀ Èkìtì gbogbo ẹ̀ pátápátá báyìí la kẹ̀yìn sí tó yẹ wípé à ń sa ipá wa ní gbogbo ọ̀nà láti rí wípé gbogbo àwọn ìwà tí kò bójúmu tí kò yẹ kí a máa wò á mẹ́nu bà lórí ètò yìí láti ta wá lólobó nípa ohun tó yẹ kí a mọ̀ kí a bá lè jóye ojúlala kan fi ń ṣọ́rí lórí ètò NDLEA WADA half hour. Ìtumọ̀ NDLEA WADA half hour ni National Drug Law Enforcement Agency War Against Drug Abuse half hour. Ọgbọ̀n ṣẹ́jú la fi máa ń mú ètò wá ní gbogbo ọjọ́ Tuesday tó bá ti di aago 11:00 àbọ̀ tó yẹ wípé àwọn ọ̀gá wa tó yẹ wípé wọ́n jẹ́ amòfin láti NDLEA Ekiti State Command ni wọ́n máa ń darapọ̀ wá lórí ètò yìí. Àjọ Káyọ̀dé Adámọlẹ́kùn Foundation àwọn ni ó ṣonígbọ̀wọ́ ètò tí à ń wá sí tí ìgbọ̀yìn. They are the sponsors of this program. Wọ́n ọ̀dẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ wọ́n ti ń ṣe láti bí ọdún díẹ̀ sẹ́yìn ṣùgbọ́n wọ́n wò pé iléeṣẹ́ Midas Radio ló tún kúnjú òṣùwọ̀n lákòókò tí a wà yìí láti rí i pé àmú ètò NDLEA WADA half hour wá sí etí ìgbọ̀yìn àti sí rírí yín lójú Facebook wa lórí Midas Radio 905. Orúkọ tèmi ni Olúwaṣẹ́gun Adélékè, Media Health Advocate, the Media Health Advocate ni wọ́n fi ń gbé mi lárugẹ náà fi ń kí mi káàkiri bòbí tí a bá dé nítorí pé nípa ohun tó bá ní ṣe pẹ̀lú ìlera àti àlàáfíà agbègbè wa náà ni Olúwaṣẹ́gun Adélékè tí mo máa ń wá sí etí ìgbọ̀nyín lọ́sẹ̀ tó kọjá. Ohun tí a mẹ́nubà lórí ètò yìí ó ní ṣe pẹ̀lú àwọn iṣẹ́ ọwọ́ àbí iṣẹ́ ojúmọ́ tó yẹ wípé ó máa ń fún àwọn èèyàn ní àǹfààní láti ṣe àṣìlò oògùn tàbí àwọn iṣẹ́ ọwọ́ tó yẹ pé ó lè fa kùdìẹ̀kudiẹ tó máa jẹ́ kí àwọn èèyàn kí wọ́n máa bẹ̀rẹ̀ sí ní lo oògùn olóró. We talked about occupational predisposition to drug abuse, to substance abuse. Ìyẹn ni wípé àwọn iṣẹ́ wo làwọn èèyàn máa ń ṣe tó yẹ wípé ó lè jẹ́ kí wọ́n máa wò pé àtúrí iṣẹ́ tí mò ń ṣe yìí jẹ́ kémi náà máa fi nǹkan báyìí kí n máa fi guide, kí n máa fi kó kí n máa fi gbéra kí n bá lè ṣiṣẹ́ mi torí pé iṣẹ́ pọ̀ tí mo fẹ́ ṣe ṣùgbọ́n tí n bá lo oògùn olóró yìí
màá lè kó guiding màá lè ṣiṣẹ́ tí mo fẹ́ ṣe ní wọ̀nba àkókò péréte tàbí màá lè ṣiṣẹ́ látàárọ̀ dalẹ́ tí a lè sọ wípé ìjàmbá ni gbogbo ẹ̀ ń fà sí ara. Kódà a sọ̀rọ̀ nípa àwọn ètò tó yẹ pé ìjọba gbé kalẹ̀ láti máa ta àwọn èèyàn lólobó ní gbogbo ibi tí wọ́n ti ń ṣiṣẹ́ láwọn site àti quarries láti máa sọ fún wọn wípé tọ̀ níbi tẹ́ ẹ wà yìí ààyè ò gbà láti máa lo oògùn olóró ṣùgbọ́n tí ẹ bá lọ káàkiri agbègbè yín ẹ rí wípé láwọn site kankan àwọn tó ń ṣiṣẹ́ ń bẹ̀ wọ́n á ti mú kọ́nà kan tí wọ́n ti ń lo nǹkan tó ti ń fa nǹkan tó ti ń ṣe gbá tó ti ń ṣàwò. Orí ètò ìlọ́sẹ̀ tó kọjá sọ wípé kí ẹ jáwọ́ nínú ẹ̀ nítorí pé ó lè fa ìjàmbá kì í ṣe fún ẹ̀yin nìkan ṣùgbọ́n gbogbo àwọn tó jọ ń ṣiṣẹ́ ní apá ibi tí ẹ ti ń ṣiṣẹ́ yẹn la ṣe sọ fún yín pé ẹ má jẹ́ kí iṣẹ́ tẹ̀ ń ṣe kó wàhálà bá yín. Ẹ má sọ wípé torí pé ẹ jẹ́ carpenter torí pé ẹ jẹ́ bricklayer torí pé ẹ jẹ́ driver ẹ fẹ́ wa gbogbo country ìjà lẹ́ṣẹ̀ ń lo oògùn olóró ẹ fẹ́ sùn ẹ fẹ́ lajú kalẹ̀ ṣùgbọ́n you cannot cheat nature. Today on the program we have another aspect that we want to talk about. It is closely related. Ṣé mọ̀ wípé bí a ṣe ń lọ sópin ọdún different activities ló máa ń ṣẹlẹ̀. Àwọn èèyàn dẹ̀ máa ń ṣe oríṣiríṣi nǹkan láti rí i pé wọ́n fi co-guiding wọ́n fi enjoy ara wọn títí di ọdún ó fi parí. Ẹ rí i pé láwọn agbègbè kan báyìí tó yẹ pé àwọn èèyàn fi bẹ́ẹ̀ pọ̀ ń bẹ̀ àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní fọ́lé wọn lóríṣiríṣi láwọn agbègbè kan. This morning on the program we want to talk about the connection between drug abuse àti ìwà tí kò bófin mu, crime, criminology àti criminal activities, criminality. tó àwọn criminologists làwọn tó yẹ pé wọ́n kọ́ ẹ̀kọ́ nípa ìmọ̀ criminal, àwọn tó máa ń ṣe tracking tó máa ń ṣe oríṣiríṣi tó ní ṣe pẹ̀lú àwọn tó yẹ pé wọ́n bá ń hùwà tí ò yẹ kán máa wù, àwọn criminologists náà ṣe ẹ̀kọ́ nípa ẹ̀. Ṣùgbọ́n láàárọ̀ yìí criminality àti drug abuse kí ni ìbáṣepọ̀ tó wà láàárín ẹ̀ la fẹ́ sọ lórí ètò yìí. Àwọn èèyàn wa láti àjọ NDLEA State Command wọ́n ti darapọ̀ wá lórí ètò yìí. Àwọn tí ẹ ti mọ̀ tẹ́lẹ̀ bí ẹni mọ owó ni wọ́n tó yẹ pé àjọ máa ṣètò yìí láàárọ̀ yìí tí yóò fi dùn tí gbọ́ngbọ́n yóò fi kàn sí lórí ìkànnì Midas Radio 90.5 FM Adó Èkìtì. Ẹ jẹ́ sáré dódì kejì tí a bá padà dé a ó máa túṣu désàlẹ̀ kòkò lórí ètò láàárọ̀ yìí. Yàtọ̀ sí wípé a fẹ́ sọ̀rọ̀ nípa relationship between drug and crime láàárọ̀ yìí a tún máa sọ̀rọ̀ nípa ohun kan tó yẹ pé ó ṣe pàtàkì that is relationship tó wà láàárín àwọn artisans ní ìpínlẹ̀ Èkìtì àti ṣíṣe fàyàwọ́ egbòogi olóró ní ìpínlẹ̀ Èkìtì. We'll talk about artisans and drug dealings within the state. Ṣé ó wà kí ni ipa tí àwọn oníṣẹ́ ọwọ́ tí wọ́n ń kó àbáwọn tó ní ṣọ́ọ̀bù tí wọ́n ń kó láti rí i pé àwọn náà wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe fàyàwọ́ egbòogi olóró ní ìpínlẹ̀ Èkìtì. We'll learn about that when we come back from this break. Tí wọ́n bá padà dé náà a máa ṣe àfihàn àwọn àlejò wa nínú kóló yìí. Ẹ má yí kúrò. Kí ìrá olé oníbà ìjẹ kòkòrò kẹ́sùn. Kábámọ̀ràn ni wísí. Uruwẹ́rẹ́ rẹ̀ yíyàjọ́ ni sùn lóru. Àjọkó gbógun ti àṣà gbígbé àti lílo egbògi olóró lálẹ́. NDLEA. Ẹ̀ka tùpínlẹ̀ Èkìtì lẹ́mọ̀ ìfọ́rẹ́rẹ́. Àṣà gbígbìn, títà, ìlòkulò àti ṣíṣe fàyàwọ́ egbògi olóró. Lé ògidì fún gbé ayé ọmọ ẹ̀dá. Nǹkan bá mọ̀ dààmú lórúkọ méjì. Egbògi olóró lé mímu. Àti gbígbẹ́rẹ̀. Ọyọ́ ìrànilẹ́ ọ̀. Tàbí kẹsàn ni líú. Bẹ́ẹ̀ ni yóò rán lọ́rùn àpàpàǹdodo. Òdi abálẹ̀ yìí. Àjọ NDLEA lùpínlẹ̀ Èkìtì mú kẹ́sì ọ̀dọ́ langba. Lákùnrin àti lọ́bìnrin. Àgbàlagbà àtọmọdé lùpínlẹ̀ Èkìtì. Wí gẹ́dẹ́gẹ́dẹ́. Nìkan yẹra kan èyíkéyìí. Ẹ̀yà egbògi olóró. Bíi ugbó, ògìgò òyìnbó tramadol, rafnol, codeine àti àwọn òmùrìn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́kọ́rọ́ ìṣẹ̀mí ẹlẹ́lẹ́ kúkúrú. Yàrá tí o. Ní ọjọ́ ọ̀la rẹ̀ ṣe pàtàkì kún ẹbí rẹ̀. Àwùjọ kọ ẹ̀yà. Àtúwọ́ ti kára rẹ̀ gan. Máa lu ìpínlẹ̀ rẹ̀ Èkìtì. Ó ní ìlà akitiyan ọjọ́ iwájú rẹ̀ kò ṣeé tọ́ka sí. Àjọ NDLEA ní ṣàgbéǹde ètò kọ̀ọ̀kan pè ní War Against Drug Abuse. Wádà òwò ọkọ̀ bá ti yá tẹ̀bá. Adriwọ̀ líkiri mọ́ ń gé. káàbọ̀ padà sórí ètò NDLEA Wada Half Hour lórí ìkànnì Midas Radio 90.5 FM Adó Èkìtì ní ìyálẹ̀ta tòní. Mo sọ fún yín tẹ́lẹ̀ wípé àwọn àlejò wa tẹ́ wípé wọ́n máa ń ṣe atọ́kùn wa lórí ètò yìí tí wọ́n máa ń tọ́ka wa sọ́nà ohun tí a ní láti mọ̀ nípa drug abuse lórí ètò yìí wọ́n ti wà ní ìkàlẹ̀. Let me introduce very quickly Deputy Commander of Narcotics
who is also the head Drug Demand Reduction Department, NDLA State Command, Officer Musa Balogun. Ẹ bá wa kí àwọn aráalé ní ìyálẹ̀ta tòní ní kíákíá. Kí yín olóòtú akí gbogbo àwọn aráalé ń gbọ́ wa. Ẹ ṣeun gan ni, ẹ káàbọ̀ sórí ètò yìí. Ẹ jẹ́ kí n tún fi àsìkò yìí kí Assistant Superintendent of Narcotics tí wọ́n jẹ́ ASN Ìfẹ́olúwa Fábíyì, àwọn ní PRO, NDLA State Command. A very good morning to you. Thanks for joining us. Good morning, my brother. Let's go straight to what we have for today. They are not the only ones, but I will make the introduction of our amazing officer who has joined us again this morning very shortly. Ẹ já sọ̀rọ̀ ní kíákíá nípa ìbáṣepọ̀ tó wà láàrin lílo oògùn olóró àti criminal activities, criminality and substance abuse tí a lè fi ṣe àpèjúwe ní ìpínlẹ̀ Èkìtì kó má di pé ohun tá à ń sọ bí i United States láti ń sọ àbí Abuja àbí Sokoto. Ẹ já sọ bó ṣe rí ní ìpínlẹ̀ Èkìtì. Kí ni ìrírí yín nípa ẹ̀ ní kíákíá? Ẹ ṣé olóòtú, gẹ́gẹ́ bí ìrírí tí a ti rí tàbá ń káàkiri, a ti rí ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé tàbá kan fẹ́rẹ̀ máa pẹ́nu sọ lókù á fi rí pé lílo oògùn egbògi olóró àti crime, ìwà ọ̀daràn, let me put it that way in Yorùbá, wọ́n wà synonymous, wọ́n bára wọn rìn, wọ́n fẹ́ jọra wọn ní ìbáṣepọ̀. Gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ nílẹ̀ Yorùbá, ọmọlúàbí ni wọ́n pe ọmọ Yorùbá pé ọmọlúàbí ni wá. Lẹ́kìtì bíi tá bá rí àwọn ọmọ kọ̀ọ̀kan tí wọ́n hùwà jàgídíjàgan, a ti rí i pé oògùn olóró mímu ó ní ìbáṣepọ̀ pẹ̀lú wọn. Ẹlòmíì tó bá fẹ́ orúwà tá à ń sọ yìí, bóyá òbí ẹ̀ ó fi kó bí yọ̀ lẹ́nu, òun dẹ̀ ti ń èjì pé àbí náà ti ń dàgbà, ó lè torí ẹ̀ kó lọ lo oògùn olóró pé bàbá mi fẹ́ gbà fún mọ́, ó di pé ó ń gbójú agan sí bàbá ẹ̀ tàbí ìyá. Then àwọn ọmọ àtìrí láàrin àwọn ọmọ iléèwé tó jẹ́ pé they are doing violent behaviour nísìnyí tí àwọn náà bá tẹ̀ ti fẹ́ ṣe wọn ojú lásán wọn ní kò gbọmọdọ́wọ́ èkùrọ́, àwọn afẹ́ sọ pé jẹ́ kí n fi high so that ìwà tí mo fẹ́ hù yìí I will be able to do it rationally. Ẹlòmíì màmá ṣe báyẹn, ẹlòmíì kójú ẹ̀ bá lè lé, kójú ẹ̀ lè lé, ẹlòmíì ó màmá ṣe, ẹlòmíì á ti lo gbogbo lórí ẹ̀ tán, àwa máa ṣe wà wò, àwa sì wà hù kó tó mọ̀ pé òun ti ṣe wà hù. Ó di bójú ẹ̀ bá tún rọ̀, bóyá bójú ẹ̀ bá kánú máa regret pé have I done this. Then ẹ mọ̀ pé a máa ń lọ court dáadáa. Most of the criminality láwọn kankan tí mo ti bá pàdé wọn ní ìjọ tí mo ṣe kan wáyé, ìjọ tí mo ṣe kan wáyé ní tẹ̀ mọ̀ pé mi mo ṣe, mo ti yó. So ẹlòmíì ò ní kò fẹ́ jẹ́wọ́ fáwọn èèyàn pé òun mú nǹkan ni, a sọ pé iṣẹ́ ìṣúná ni òun tẹ̀ mọ̀ gbà tí òun ṣe irú àbáyé. ìyẹn túmọ̀ sí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwà ipá tàbí ìwà tí ò tó tí ò bójúmu láwùjọ wa ló ní ṣe pẹ̀lú substance abuse. Let me come to you, Officer Ifeoluwa, because we have talked about this before now. I don't want us to, delay so much on it. Some of these substances that are commonly abused around us, you've mentioned it time and again, but I'd like you to mention them this morning. But while you do that, I'd like you to also tell us how the economic burden of addiction, pushes individuals into criminal acts. Because I know that some of these substances are also expensive to get, but people still, do a lot of things to get them to get high. Talk to me about some of the commonly abused ones, Nick, and you respond to that very quickly. All right, Mr. Shegu, thank you. We have a very interesting case right now in the office of a guy who has been abusing substances, and it has gotten to the stage where he has been selling some of his own personal properties to fuel his addiction. Sell his TV, sell his laptop, sell his phone, sell this one, sell that one, because he has become addicted, totally dependent on the drug, that without the drug he cannot function normally again. And the effect of this drug on his body can make him to go into criminal behaviors, because one way or the other there's a way this drug impair judgment, it impair their reasoning and make them to become impulse, so they make impulsive behavior. So if it is towards criminal tendency, for instance, someone that is very aggressive before, and you are not taking drug that will compound that problem, what you find out is the drug pushes them to go into very aggressive behavior, like criminal activities, rape and other acts. And when we are talking about this drug is not limited to one particular one. Almost all drugs that are being abused, both stimulant, depressant, hallucinogen, can cause individuals to go into any criminal activity. Stimulants like
cocaine, because of it makes the individual become aggressive, hyperactive, and then before you know what is happening, it can push them towards criminal tendency. And the one we are talking, when, for instance, heroin, there's a way, because of the addictive behavior, it dulls their senses and impair their judgment, so they cannot differentiate between they lose sense of morality and legality, so they take actions without considering any consequences. So all drugs, including cannabis that is commonly abused here in Ekiti, that is also planted in Ekiti State, ecstasy drug like Molly, all of these drugs can lead individual or influence them to go into any to commit any criminal act. All of them. All right, thank you very much. You know, a couple of weeks ago, I was walking down the streets and I saw an old friend of mine. He was smoking. You know, broad daylight around 8 p.m. He was smoking, and you know, he had weed on him. And I'm like, ọ̀rẹ́, nígbà wo ló bẹ̀rẹ̀ sí ní fagbo? And he told me, pé òun fan daylight ni, pé tó bá fẹ́ fan daylight, òun máa ń wà nínú ilé ni, but alẹ́ òun lè rìn lọ́fẹ̀ẹ́ lófò. Let me ask you, Officer Musa Adiola Balogun, kí ni àwọn ìgbésẹ̀ tí àwọn àjọ NDLEA ń gbé láti rí i pé a dẹ́kun lílo oògùn olóró láàrin àwọn ọ̀dọ́ àti láàrin àwọn oníṣòwò ní ìpínlẹ̀ Èkìtì, pàápàá láti tọ́ka sí àwọn ìjàmbá tí ó máa ń fà fún ara? Ẹ ṣe olóòtú campaign gẹ́gẹ́ bá yín sọ lórí ètò yìí, a dúpẹ́ lọ́wọ́ ẹni tó gbé ètò yìí kalẹ̀. Apart from this program, àti sọ wípé àti lọ different schools, communities, àti lọ́dọ̀ àwọn ọba, gbogbo àwọn stakeholders, àti lọ churches, mosque, gbogbo àti káàkiri náà, ọ̀dọ́ àti go all over Ekiti State because of logistics problem náà. Kò tí ì jẹ́ ká lọ àwọn most of the rural areas, but at least Lado yìí. So part of it is a enlightenment campaign nípa reduction supply. So the other supply, reduction supply, demand supply, demand reduction là ń ṣe lọ́wọ́ yìí. Supply reduction nípa arrest and seizure, I think in the Ekiti State. Tó bá yẹ pé ó easy àti tí ó bá yẹ pé it's too expensive, ó yẹ ká mọ gbogbo sẹ́tà ń ṣe, ó yẹ kó máa jáde rédíò and television, maybe àwọn aráàlú bá mọ̀ pé NDLEA à ń ṣiṣẹ́ gidi. As I'm talking to you now, ọlọ́mọ ìyá àwọn tá a ti tún kó lọ court, we go to court every day now, tá à ń káwọn èèyàn lọ for prosecution and all those things. Tẹ́ bá lọ sí òkè àfàwà bẹ́ẹ̀ ṣe pé bẹ́ẹ̀ nílẹ̀ bíi drug cases ló wà ń bẹ̀. Ẹsẹ̀ mọ̀ pé nǹkan tó bá di jọmọ́ pé à ń lo ògùn olóró títà pé it's too expensive, people are easily they are making money. Kàtà báyìí ti make owó báyẹn, it's not always easy, but by the grace of God we are trying our best, and I know it will in Ekiti State we are trying our best to reduce it to the nearest minimum. Then gbogbo ìtẹ́sọ̀ sẹ́wọ̀n pé ògùn olóró tà ń sọ yìí, dábàá wo àwọn young boys and try à ń gbìyànjú wa láti jẹ́ lighting wọn, because if there is no demand there will be no supply. Gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ, téèyàn bá ń tajà tó bá lọ bẹ̀, afẹ́ máa ń disabuse mind wọn from this drug abuse. Tẹ́ bá wo cultism, oríṣiríṣi ibi tí wọ́n ti ń lo ògùn olóró pọ̀, à ń sọ̀rọ̀ cultism, rape, gbogbo kan báwọn yìí. Mo ń gbọ́ kínní kan pé mi rírí òbẹ̀ tán ní wọ́n bá fẹ́ initiate a cultist, wọ́n ròyìn bí wọ́n ṣe máa ń nà wọ́n tó wá yẹ lòmíì lọ́bẹ̀ tí gbogbo ẹ̀ ṣe pé gbogbo yẹn kì í ṣojú lásán. À ń sọ̀rọ̀ rubbish tó jẹ́ pé how can you just collect money from your fellow human being, and some of them will still, ó lè jẹ́ kan lára wọn bóyá ló ti high. Ẹ rí i pé àwọn gbọ́ story kan máa bára wọn jà gan pé why did you shoot, why did you kill this person, ṣé wọ́n ní kọ́ pa ni wọ́n máa argue lára wọn pé no you wouldn't have done that, kí wọ́n ti wọ́n máa bára wọn jà pé but ẹnìyẹn ó lè jẹ́ kó lè wà ní. So tá a bá gbogbo most of the violent crimes tá à ń rí, wọ́n fẹ́ feel high to be able to carry that such a disastrous action. But gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ béèrè, à ń gbìyànjú wa náà ni gbogbo enlightenment à ṣe, a tún lọ bìkan ní every day we go out for enlightenment. Tí wàá pípé tá a wá ní sàrà àti tún wà ń bìkan wáyé láti tún lọ táwọn lọ pariwo sáwọn èèyàn. Then the other aspect, gbogbo àwọn tó ń ta náà, and try our best to láti gbógun ti wọn bá tá a bá lè ṣe. So that is just it. So ẹ ṣeun gan ni, ẹ já wá sí ohun míì tí a ti sọ pé a fẹ́ sọ fáwọn aráalé láàárọ̀ yìí tó ní í ṣe pẹ̀lú artisans àti drug peddling ní ìpínlẹ̀ Èkìtì. Ẹ jẹ́ kí n bi yín ní eléyìí ní kíákíá. Kí ni àwọn
àmì tó yẹ pé yàn á fi mọ̀ wípé iṣẹ́ ọ̀bẹ ni yìí o nǹkan tó ń ṣe mí báyìí àwé ìlọ́wọ́ sí títà rírà àti pínpín oògùn olóró ní ìpínlẹ̀ Èkìtì. How do we identify? What are the common signs to watch out for that an artisan may be involved in illegal drug-related activities in Ekiti? All right. Let me start with this. We sadly in Ekiti State. Let me be specific now. In Ado Ekiti, just of recent, last week, we arrested some individuals who are artisans, tailors, to be specific, but who are also doing drug. So they are using their artisanship as a cover up, as a front for their drug dealing business. And it's so sad because the same way you see it in this aspect, you see it in other areas, other businesses in Ekiti, hairdressing, salon, different people. So we are making arrests in this area, and we are seeing the prevalence of it within the city. So if you are looking for signs, for instance, you are seeing a tailor, but let's say a maid tailor, somebody who is into men's fashion, but you see the category of people that are coming to their shops to come and patronize. Or you see an hairstylist who is doing female hairstylist, but the guys, it is always guys that are coming there to come and from time to time they enter the shop, they leave the shop. So you begin to wonder promotion or why exactly. So you begin to wonder that what exactly is going on in this shop. So it's Edruno, tí nǹkan tẹ́ bá ń sọ tó bá yé mi báyìí ni wípé fún àpẹẹrẹ ẹni tó bá ń ránṣọ obìnrin ó wá jẹ́ pé ọkùnrin ló máa wá ṣọ́ọ̀bù ẹ̀ láti wá kí from time to time. So wọ́n dẹ̀ máa yáwó bẹ̀ lọ́pọ̀lọpọ̀. Exactly. Ẹni tó bá yẹ pé irun obìnrin ló ń dì ẹ rí i pé fún àpẹẹrẹ àwọn ọkùnrin tó ju wọn lé oríṣiríṣi ló máa ń wá sí ṣọ́ọ̀bù ẹ̀ láti wá kí wọ́n bẹ̀. God bless you. So it's a strong sign that something maybe exactly. So and we are calling on all artisans in the state to please join NDLA to rid the state of these illicit drug businesses. NDLA cannot do it alone, and we need all hands to be on deck, especially because you will not put eye on them. You just say, okay, this is a normal business. Meanwhile, underneath it, behind the scene, they are doing illegal businesses. So we are calling on them. If not, they will face the full wrath of the law, and that is what's happening. They can even lose everything they have gathered in their businesses because the law permits, if we were able to link that they got everything through the drug-related activities. Exactly. Oh wow, this is heart-wrenching in a way because some persons just want to make ends meet, but they are by all means, at all costs. All right, let me ask this one. Ẹ jẹ́ kí n bi yín ọ̀gá wa ní kíákíá wípé ṣó ní àwọn àgbègbè tó yẹ pé àwọn oníṣẹ́ owó tó yẹ pé ó ti kọ́mọ̀ ní ìpínlẹ̀ Èkìtì ẹ mẹ́nuba àwọn iṣẹ́ ẹwọ́ kan when it comes to drug dealing in Ekiti àti drug using àwọn iṣẹ́ wo ni méjèèjì tó ti wà ń bẹ̀ ìyẹn ni supply àti usage ẹ bá wa mẹ́nuba Officer Adeola. èyí tí a ṣàkíyèsí jù ní iṣẹ́ àwọn bricklayer àwọn tó ń ṣiṣẹ́ agbára bí àwọn bíi welder yẹn náà ó possible kan involving then gẹ́gẹ́ bá ìsọ lórí ètò tó kọjá àwọn drivers tí wọ́n ń ní night journey or tí wọ́n ń lọ ìrìn àjò tó jìnnà most of the times àwọn tó ń ṣiṣẹ́ ọwọ́ àwọn artisans náà mo fẹ́ jọ wọn pẹ̀lú àwọn sáré pé wọ́n pẹ̀lú traders ẹ̀rẹ́ lómi tó yẹ pé wine ló ń tà ní ṣọ́ọ̀bù ẹ̀ bẹ̀tì níbi bóyá bí ẹ̀kúlé ẹ̀rí bẹ̀ tí mo máa dá àwọn bọ́ọ̀sì wọn máa jòkó they will do as if they are drinking normal wine or kìíní ìbílẹ̀ tá a mú wọn but behind the scene they may be involving themselves in drug àti lọ several places tó dẹ̀ rí báyìí then most of the times àwọn tó ń ṣiṣẹ́ hard labour yẹn bí àwọn tí ń gbẹ́ bíi kànga àwọn tó ń gbẹ́ bíi sọ́kà àbí àwọn tí ń gbẹ́ tó ṣàn ṣiṣẹ́ agbára bíi bricklayers àwọn bíi carpenter náà tó ń ṣiṣẹ́ bóyá à ń kànkan àbí à ń kànkan tó lágbára so àwọn few ones tí mo lè òun náà ó tún lè ní àwọn sẹ́mi tí mi mọ́ náà tí ó jẹ́ pé àwọn bí alágbàṣe tí ń roko yẹn wọ̀nyẹn náà àwọn náà they always want to
take drugs so that wọ́n á lè ṣe long time duty á lè jẹ́ kí wọ́n ẹlòmíì fi pé tóun bá lo àwọn oògùn yẹn láàárọ̀ dẹ́n tá a bá dúpẹ́ pé ìjọba ti gbéṣẹ̀ lórí àti kankan ṣáìdì yẹn nísìn tẹ́ bá rí i pé ibẹ̀ ní drug yẹn wọ́n ń tà tán ṣe gbẹ̀ bẹ̀ àwọn mo máa ń bá lọ bẹ̀. dáṣẹ́ mú ìpè ní kíákíá hello ẹ ti wọlé o hello ẹ kú ìyá lẹ́ta o hello ẹ ti wọlé o ẹ kú iṣẹ́ o ẹ káàárọ̀ tọ́ torí àkókò wa a ò ní lè gba ìpè adẹ̀ ti ṣe tán láti máa lọ lọ́sẹ̀ tó ń bọ̀ a ó máa tẹ̀síwájú níbi tí a bá ètò dé láàárọ̀ yìí kí a bá lè joyè ojúlá alákànfin ṣọ́rí ní ìpínlẹ̀ Èkìtì àti ní sàkání wa ní gbogbo tí a bá wà orúkọ tèmi ni Olúwaṣẹ́gun Adélékè lórúkọ gbogbo àwọn tí a jọ wádìí láàárọ̀ yìí láti orí Deputy Commander of Narcotics Officer Adéọlá Musa Balogun àti Assistant Superintendent of Narcotics ìyẹn ni Officer Ifeoluwa Fábíyì tí wọ́n tún jẹ́ Èkìtì State NDLEA PRO ọ̀gá wa tí mo dárúkọ tẹ́lẹ̀ àwọn ni Head Drug Demand Reduction ní ìpínlẹ̀ Èkìtì àti ọ̀gá wa náà dáadáa tí wọ́n darapọ̀ wá lórí ètò láàárọ̀ yìí Ọ̀bádàrè Bùsáyọ̀ ẹ ṣeun gan ni títí ọ̀sẹ̀ tó ń bọ̀ tí a máa pàdé ire àti àlàáfíà ni a ó fi máa lo ìgbà kò ní sí ọ̀nà kò ní sí wàhálà ó dàbọ̀. mọ̀ gbọ́ bó ṣe ń dún ó ń dún kàkà.